ẹ̀kú kalẹ̀ kọ́in kọ́in kọ́in. ẹ̀yin lẹ gbóyè fún mi lẹ́fì mi gbẹ máa yégún. nínú onífújì babaláfíà tẹ́bẹ́rì mi ti gbà kí n wíjọ́ tí mi yàn kí n bá yàn ọjà o ọmọ Adékúnlé èèyàn ìbá àpẹẹrẹ ẹ lọ́lọ́hún fújì kókó mi. ohun tó mú mi ṣe bẹ́ẹ̀ ni pé ohun tí mo gbé dání pọ̀ rẹpẹtẹ ó ju ti wọn lọ. àṣẹ tó wà lára mi babaláfíà ó ju ti wọn lọ. aṣọ inú tó wà níkùn mi o mi ò kì í fẹ́ pé báyàn ṣeré gẹ́gẹ́ sí ó ju ti wọn lọ. torí pé o ẹ̀gbá tí mo gbé dàgbà babaláfíà òun ló sọ mí dàkín. bàbá lọ ń ṣeré orí yẹn fọ́ orí yẹn bàjẹ́ orí onítọ̀hún bá lọ fọ́ orí yẹn bá bàjẹ́ ńkọ́ ṣé kí wọ́n máa kábàámọ̀ babaláfíà. nínú mùsùlùmí Àlàó lẹ́gbẹ́ àmọ́ lísàbí èèyàn ńlá ni mí àbẹ́ òmọye áàjì tí mo lọ ní ẹ mọye ìgbà tí mo fẹnu kan Kàábà ni àṣẹ Kàábà ó ń bẹ létè mi ò rẹpẹtẹ. ṣé ọmọọba tí mo lọ sí ìmúra ní babaláfíà ọmọ Adékúnlé ó tó wà lára mi ó pọ̀ ju ti wọn lọ nígbà tí wíjọ rárá. má bá tà sí mi mi ò gbọ́ràn mi ò kí ń gbọ́ má bá tà sí mi mi ò gbọ́ràn mi ò létí rárá. àwọn náà wọ́n mọ̀ mi o wípé bàbá la jẹ́ wọn láyé àwọn náà wọ́n mọ̀ mi o wípé bàbá la jẹ́. kákóra pọ̀ kó yẹ wá òun ní tiwa èmi lọ̀gá ìwọ lọ̀gá o ìyẹn ò kàn mí ìwọ lọ̀gá èmi lọ̀gá o ìyẹn ò kàn mí. Mẹ̀múdù ìwọ lọ̀gá èmi lọ̀gá o ìyẹn ò kàn mí. ṣòro ohun tí mo gbé dání o ojú tí wọ́n lọ wàlàyé ohun tó wà níkùn mi ojú sí wọn lọ. kẹfẹ́rì mi nílé olóògbò ni èmi ni nílé ọlọ́ba lúwayé èmi ni. nílé oníṣànpọ̀nà èmi ni. nílé onígùnnùkó èmi ni. nílé onígùnnùkó èmi ni. lọ́dọ̀ gbogbo awo èmi ni. lọ́dọ̀ gbogbo ìmùlẹ̀ Máyégún. èmi ni. wàláhì ohun tí mo gbé bọ̀ ni o ojú tí wọ́n lọ ohun tí mo gbé bọ̀ ni o Máyégún. ojú sí wọn lọ. àwọn àgbà tó wà lẹ́yìn mi ojú sí wọn lọ. àwọn màmá tó wà lẹ́yìn mi o Máyégún. ojú sí wọn lọ. ẹ̀gbá tí mo gbé ló sọ mí dàkín ẹ̀gbá tí mo gbé ló sọ mí dàkín. wàláhì ẹ̀gbá tí mo gbé ló sọ mí dàkín. èèyàn ò lè gbélu ẹ̀gbá o kó má má ṣàkín èèyàn ò lè gbélu ẹ̀gbá kó má ṣe dàkín. ọjọ́ kan ò sí lára mi o bàbá ra mi ọjọ́ kan ò sí lára mi bàbá Rábíà. lákọ ni mo wà bí ìbọn bàbá Rábíà. lákọ ni mo wà bí ìbọn bàbá Rábíà. lákọ ni mo wà bí ìbọn bàbá Rábíà. lákọ ni mo wà bí ìbọn. bàbá Rábíà. òde tí mò ń lọ mi ò ráyè tẹnìkan òde tí mò ń lọ mi ò ráyè sẹ́nìkan. àti Monday àti Tuesday mi ò ráyè sẹ́nìkan. Wednesday àti Monday mi ò ráyè sẹ́nìkan. gbogbo ìgbà mo bí lọ sóde orin mi ò ráyè sẹ́nìkan. gbogbo èèyàn ló pè mí o mi ò ráyè sẹ́nìkan. wàláhì tàláhì o wàláhì tàláhì ó ní láti lọ. torí pé gbogbo bọ́n ṣe ń ṣe kò kàn mí Máyégún. ó pọ̀. ṣọlá gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kò kàn mí gbogbo táyà wí yẹn kò kàn mí gbogbo ohun tí ẹ ń sọ kò kàn mí ẹ wò mí èyí tọkàn mí ni
kì í ṣáàtì lówó èyí tó kàn mí ni mo ní láti lọ. wàhálà ìtàláì mo ní láti lọ. wàhálà ìtàláì mo ní láti lọ. ìtàláì mo ní láti lọ. mo ní láti lọ́lá mo ní láti lọ́la. èyí tó kàn mí ni mo ní láti lọ. mi ò wówó mọ́ Kúnlé Ṣẹ́fíù mo ní láti lọ́lá èyí tó kàn mí ni mo ní láti lọ́la. mi ò wówó mọ́ mo ní láti lọ́la. ọlá ló kù nísẹ̀yìn mo ní láti lọ́la. wàláì mo fọlọ́hún búra mo ní láti lọ́la. mo fi kúra ní búra mo ní láti lọ́la. mo fi bíbélì kúra mo ní láti lọ́la. ṣìtìnà ló kúra ní mo ní láti lọ́la. ṣìtìnà ló kúra ní o. mo ní láti lọ́la. ẹ̀yin ò mọ̀ pé lé àáfàá ni mo ti wá. ẹlẹ́yà ló bí mi lọ́mọ bàbá rábíà. àáfàá ni bàbá mi. èmi ọmọ ládẹ́yìnde lágbólé àrò lọ́bàmọ́dé. èmi ọmọ mọ́gàjì nílé mọ́gàjì nìgbòrè iye tiwa. ṣùgbọ́n ṣe ẹ fújì ló jẹ́ kí n já kutukutu. Adekunle mo relé kéwú Kúnlé láti kékeré. mo gbẹ̀sìn àná bí mo wọ́n mọ̀ ọ̀gbọ́n bàbá rábíà. èmi tún wà tẹ̀lé gbogbo ohun táyé bá ń ṣe torí bí ọba ni mo ṣe jẹ́. bàbá rábíà ọba lè jẹ́ mùsùlùmí kó máa kírun. ẹ̀yàn wọba Ògbómọ̀ṣọ́ jẹ́jẹ́ ṣèyí tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ṣe bí pásítọ̀ ni. bólórí ìṣàbádélé ẹ̀ àtẹ̀kù sí. tó bá dijọ́ Jímọ̀ akíjímọ̀ déédé. bàbá rábíà ohun tọ́lọ́wọ̀n bá gbé fún ni ó gbọ́dọ̀ máa tẹ̀lé. gbàgùdà dórí kodò ẹni òwú ó jẹ́. gbàgùdà dórí kodò ẹni òun ò jẹ́. ṣe kò ní. ṣe kò ní. Kúnlékúnlé gbàgbọ́ alákùnkọ gbogbo jayé o. Kúnlékúnlé ṣe kò ní.